Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back. There at the scene at Akari Estate, along Akari Estate, Soka, Ibadan. Níbi tí fire outburst ti ṣẹlẹ̀ ní agbègbè Soka ní Ọ̀yọ́ State nílùú Ìbàdàn. Ibẹ̀ náà ni àwa yìí. Wọ́n ní agbègbè yìí furniture ni wọ́n ṣe ní gbogbo agbègbè yìí. Tó jẹ́ pé àwọn àga ìjókòó tí ó dùn ún wò tó rẹwà tí ó wà ní gbogbo agbègbè yìí. Wọ́n ló pọ̀ ní gbogbo agbègbè tẹ́ ń wò yìí furniture ló ní àwọn tó bá mọ kínní. So gbogbo ẹ̀ náà ni ó ti jóná délẹ̀ tí wọ́n sì ń wo kí làwọn tiẹ̀ lè rí sà. Ara àwọn furniture yìí náà lè rí tí wọ́n ń sa nǹkan lẹ̀lẹ̀ tán sì wò pé kí ni nǹkan ẹyọkan àbí méjì àbí mẹ́ta táwọn lè rí sà ní agbègbè yìí. Kí ló wá fa iná jíjó? Wọ́n níbi ìdí ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ń wò lọ́kàn yẹn ibẹ̀ ni wọ́n ti ra wọn ràn mọ́ra tó fi dè nǹkan ńlá mọ́ wọn lọ́wọ́. Tẹ́ bá wo ilé tó wà ní ẹ̀gbẹ́ wọn yìí náà gbogbo roof ẹ̀ṣẹ́. So sorry for the network. So tẹ́ bá wo ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí náà tẹ́ bá wo bẹ̀ dáadáa àwọn roof ẹ̀ iná yẹn náà wọ gbogbo náà gbà yìí tí ó fọ́ louvers tí ẹ̀ ń wò lọ́ọ̀kan. Ẹ máa rí gbogbo ara ògiri yìí wọn náà ti sán wọnú because iná yẹn ní agbára díẹ̀. Agbègbè yìí kíní ni wọ́n ń ṣe ń bẹ̀, àwọn tó ń ṣe àga tó ń ṣe kọ́bọ̀dù gbogbo àwọn oríṣiríṣi nǹkan báyìí. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. We are here at the Akari Estate Road, Soka in Ibadan here, where we hear about the fire outburst. So this place is full of furniture's work because now it's a furniture's workshop. So all this place is a furniture workshop, and this is where they used to burn their refuge and the waste. Where they are burning the waste, that is where the lights gets escalated and begin to burn so many things. And you can see all this area has been burned down. Even the owner of the shop is just looking for one or two things that he can still carry, like all the iron nails and some other things that it can still be useful. So we came here to give you the information, because as we heard about the information, that is when we started coming here. The fire outburst started around 3 p.m. this afternoon, and today being January 29, 2024, we are here giving it to you live from Akari Estate, Soka, ní ìlú Ibadan. Ibẹ̀ náà ni àwa. You can see they are just looking for one or two things that they can still carry and they can still use to get their money back. All this place is full of furniture's workshop. As you can see, the whole shop has been burned down. That's the owner of the shop. There is a commotion where some medias are trying to make some interview with the owner of this shop, but some supporters and friends are shouting that what kind of nonsense interview with that. But the government have to work on it, because this place where they are burning waste is too close to the shop where they are doing the furniture. That is how the thing gets out. But well, with the look of things, they are trying to make it to look for who they will put their vest, their anger on. That is why they are attacking the media, although I'm not close to them. There is on the main road, because TVC News is there. TVC News Ibadan, they are here before I came, so they've done their capturing, and that is what is happening. If you are hearing some noise, but our own is just to record and give it to you live from Ibadan. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Today being 29th of January 2024, we are giving it to you from Akari Estate in Soka, Ibadan, Oyo State. Thank you for joining us. This is ODUA TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like,
comment and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.